bàbá mi mo ní kó wá ràn mí lọ́wọ́ káyé má bàa fi mí ṣajá ọdẹ because bájá ọdẹ bá pẹ̀ràn ṣe bóńròrò ni wọ́n fún jẹ káyé má ṣe fún mi ní kòrò jẹ o. A tún máa wí wọ́n ní mo béèrè fún placenta ọmọ ṣé bí bàbá ọmọ ló lọ́mọ ṣé bọ́lọ́mọ ló ní ìgbàjà àdàbí àbí wọn o àdàbí àbèrè wo àdàbí àbí wọn o àdàbí àbèrè wo èmi ò mọ wọn sọ pé mo ṣe tó fi rojọ́ mi ká ṣe bí bàbá wọn láyà lé àdàbí àbí wọn àdàbí àbèrè wo èmi ò mọ wọn sọ pé mo ṣe tó fi rojọ́ mi ká. lẹ́yìn ìgbà tí Mohbad fi iléeṣẹ́ orin Malian Records sílẹ̀, Naira Marley àti àwọn ọmọ lẹ́yìn rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní dúnkòkò mọ́ ọ ní gbogbo ibikíbi. nǹkan le fún wa lọ́pọ̀lọpọ̀ débi wípé Belashmoda ni ẹni tí ó ń bọ́ wa torí wípé a kò ní nǹkan kan. lọ́pọ̀lọpọ̀ ìgbà ni ó máa ń bi mí pé ṣé lóòótọ́ ni mo ní àǹgànná ni. àwọn tí wọ́n ń dín kòkò mọ́ nígbà tó wà láyé ni mò ń bá wí. inú ìbẹ̀rù bojo ni ó ti lo gbogbo ìgbésí ayé rẹ̀ tí ó kù. Kilarigbo Live TV. lẹ́yìn ìgbà tí Mohbad fi iléeṣẹ́ orin Malian Records sílẹ̀, Naira Marley àti àwọn ọmọ lẹ́yìn rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní dúnkòkò mọ́ ọ ní gbogbo ibikíbi. wọ́n ti pa á sáyé kí ó tó di wípé ó kú. inú ìbẹ̀rù bojo ni ó sì ti ń gbé. nígbà tí Mohbad wà ní iléeṣẹ́ orin Malians, ó sọ wípé olóòtú òun kì í gbé iṣẹ́ kankan fún òun, ṣùgbọ́n ó máa ń gbéṣẹ́ fún àwọn olórin tó kù. Naira Marley fúnra rẹ̀ kọ̀ láti gbé àwọn orin tòun lárugẹ, bó tilẹ̀ jẹ́ wípé ó ń gbé orin àwọn ìtókù lárugẹ. gbogbo eléyìí ni ó fà á tí Mohbad fi iléeṣẹ́ orin Malian Records sílẹ̀. nígbà tí ó sì kúrò níbẹ̀, kò sí owó kankan nínú àpò báńkì rẹ̀. nǹkan le fún wa lọ́pọ̀lọpọ̀ débi wípé Belashmoda ni ẹni tí ó ń bọ́ wa torí wípé a kò ní nǹkan kan. ilé ayé Mohbad yí padà lẹ́yìn ìgbà tí àwọn àjọ NDLEA tí wọ́n fi ìdí ìbọn gbà ní orí. ó bẹ̀rẹ̀ sí ní gbàgbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣe pàtàkì fún un, bíi àwọn pásíwọ̀dì fóònù rẹ̀ àti àwọn orin tí ó ti kọ sílẹ̀. ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní máa mú un lóníyàngànná, pàápàá jùlọ àwọn akẹgbẹ́ rẹ̀ ní iléeṣẹ́ orin tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. lọ́pọ̀lọpọ̀ ìgbà ni ó máa ń bi mí pé ṣé lóòótọ́ ni mo ní àǹgànná ni, tí wọ́n ó sì sọ fún un pé rárá o, kò rí bẹ́ẹ̀. àsìkò yìí jẹ́ àsìkò tí ó le gan, tí ó sì fẹ́ kọjá àfaradà fún mi. mo sì gbìyànjú láti fi sílẹ̀, ṣùgbọ́n bàbá rẹ̀ bẹ̀ mí pé kí n má lọ. èmi nìkan ni mo wà pẹ̀lú rẹ̀ ní àsìkò tó le yìí tí mo sì dúró tì í. láti ọjọ́ ìṣẹ̀lẹ̀ NDLEA yìí ló ti di wípé a máa bínú ṣá. nípa ohun tí wọ́n ká sílẹ̀ tí ó ṣẹlẹ̀ láàrin wa, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó ń tọ́ka sí nínú ohun náà ti tèmi ni. òun ni ó fún mi ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí tí mo sì yọ gbogbo àwọn nǹkan tí mi ò fẹ́ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà. lọ́pọ̀lọpọ̀ ìgbà ni yóò sọ nǹkan tó jẹ́ pé tó bá yá á tún lóhùn sọ bẹ́ẹ̀ mọ́. gbogbo eléyìí ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn àjọ NDLEA tí wọ́n fi ìdí ìbọn gbá ní orí. èmi fúnra ara mi ni mo gba ohun yẹn sílẹ̀ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀rẹ́ mi ní ọjọ́ náà. lóòótọ́ ni mo kọ nǹkan sí orí ayélujára ní ọjọ́ tí Mohbad jáde láyé wípé wọ́n ti pa o, kí wọ́n sì wá gba ife wọn báyìí. àwọn tí wọ́n ń dín kòkò mọ́ nígbà tó wà láyé ni mò ń bá wí, nítorí wípé wọ́n kúkú ti pa lápasáyé tẹ́lẹ̀ kó tó di wípé ó jáde láyé. inú ìbẹ̀rù bojo ni ó ti lo gbogbo ìgbésí ayé rẹ̀ tí ó kù. àwọn kan tiẹ̀ sọ wípé mi ò sọ nǹkan kan látijọ́ yìí, ṣùgbọ́n ǹjẹ́ gbogbo nǹkan tí mo sọ nílé ẹjọ́ lè ní mo lè kọ gbogbo ẹ̀ sórí ayélujára ṣá? àwọn èèyàn sọ̀rọ̀ sí mi wípé mo yájú sí bàbá ọkọ mi, orúkọ mi sì ti bàjẹ́ káàkiri gbogbo orí ayélujára. wọ́n ní èmi ni mo pa ọkọ mi. kí ni ìdí tí wọ́n ò ṣe pa ọkọ mi? àwọn tí wọ́n borúkọ mi jẹ́ káàkiri mo dá wọn mọ̀, ìmíràn nínú wọn sì wà nínú ilé ẹjọ́ yìí lónìí. èmi kọ́ ni mo pa Mohbad o, èmi náà ń wá ìdájọ́ fún un. gbogbo àwọn èèyàn ló ń sọ wípé èmi ni mo pa, pàápàá jùlọ bàbá ọkọ mi fúnra ara rẹ̀. a ṣẹ̀ṣẹ̀ kó sí ilé tuntun ní Lẹ́kì fún bí oṣù mélòó kan. ẹ̀rọ CCTV kan sì wà ní ilé náà ṣùgbọ́n kò ṣiṣẹ́. nígbà tí Mohbad dolóògbé, bàbá rẹ̀ wá, wọ́n sì ṣe ètò láti gbé òkú rẹ̀ lọ sí mọ́ṣúárì láì sọ fún mi. ẹnu aráàta ni mo ti gbọ́
gbọ́ eléyìí mo sì tọ̀ bàbá rẹ̀ lọ mo sọ fún wọn pé kí wọ́n má tí ì sin ṣùgbọ́n wọn kò gbọ́ sí mi lẹ́nu. mọ́ṣúárì kọ̀ láti gba òkú lọ́wọ́ wọn mi ò sì mọ ibi tí wọ́n gbé lọ lẹ́yìn ìgbà náà. ní ọjọ́ kejì ilé ni mo wà ní ìgbà tí èèyàn kan sọ wípé ǹjẹ́ o mọ̀ pé wọ́n ti fẹ́ sin ọkọ rẹ bí? ẹnu yà mí mo sáré lọ sí orí ayélujára níbẹ̀ ni mo ti rí wípé wọ́n ti ń ṣètò láti sin sí orí ilẹ̀ rẹ̀. tí ò bá jẹ́ ti ayélujára ó ṣeé ṣe kí n má mọ ibi tí wọ́n sin ọkọ mi sí. mo múra lẹ́sẹ̀kẹsẹ̀ láti máa lọ sí orí ilẹ̀ náà níbi tí wọ́n fẹ́ sin sí kí àǹtí mi tó sọ wípé nǹkan kan wà tí wọ́n ń pè ní aṣọ ìdáàbòbò. wọ́n fún mi ní aṣọ náà tí wọ́n sì gé pélébé rẹ̀ fún mi. aṣọ yìí ni mo jù sínú rórì rẹ̀ tí mo sì ń fi ìtókù bora lálẹ́ tí n bá fẹ́ sùn. gbogbo èèyàn lólùfẹ́ iléeṣẹ́ Kilarigbo Live TV ilé ẹjọ́ gíga ní agbègbè Ìkòròdú la wà yìí níbi tí ìjókòó corona inquest ibi tí wọ́n ti ń jókòó láti mọ wúlẹ̀wúlẹ̀ ohun tó fa ikú ọ̀dọ́mọdé olórin ìlérí olúwa alọ́ba tí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Mohbad àti ìmọ́lẹ̀. ìjókòó yẹ jẹ́ kí n ṣàlàyé fún yín kò ń ṣe láti kan ẹnìkan mágbélébùú tàbí láti lè sọ pé wọ́n fẹ́ wú ẹnìkan kan lọ sẹ́wọ̀n ṣùgbọ́n léyìí jẹ́ láti gbẹ́jọ́ lẹ́nu àwọn kan tọ́rọ̀ kàn tí ọ̀rọ̀ ṣojú wọn lójú náà láti fọ àwọn kò mú òkun àwọn ọ̀rọ̀ kan yọ. òun náà ni ìjókòó yìí òun náà ni ó wà fún tòní yìí. òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń retí ìyẹn ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ látẹnu ìyàwó olóògbé ṣe mọ̀ pé gbogbo ìka gbojú ló wà lára ẹ̀ pé òun ló wà níbi tí nǹkan ti ṣẹlẹ̀ náà ló yẹ kó lè sọ bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe rí. lónìí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé ó dáa kí ni ó fa ikú ọkọ rẹ̀, níbo lọkọ ẹ̀ kú sí àti ìgbà wo gan lọkọ ẹ̀ kú. eléyìí tí ó mú ní ṣíṣẹ̀ ń tẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe bí ní ilé ẹjọ́ gẹ́gẹ́ bí ó ṣe sọ náà lórí ọ̀rọ̀ tó fa ìjà láti ibi tí wọ́n ti lọ ṣe show ní Ìkòròdú pẹ̀lú òun àti ọ̀rẹ́ rẹ̀ bó ṣe rí. ó ní náà òun ò mọ̀ wípé Mohbad ṣèṣe kankan ní ìgbà yẹn. lòdì sí ọ̀rọ̀ tí ó ń jà káàkiri wípé wọ́n sọ pé àwọn jà nígbà táwọn délé wọn ó ní kò sí nǹkan kan bí ìjà lọ́rọ̀ àwọn nígbà táwọn délé torí àwọn ó dárúkọ àwọn tí wọ́n jọ wà ń bẹ̀ DJ àbúrò olóògbé àtàwọn tí wọ́n jọ wà nínú ilé nígbà náà pé kò sí nǹkan kan tó jọ mọ́ ìjà pé ọkọ òun gan ń láti wá bẹ òun torí pé bó ṣe ṣe sóhun níbi tí wọ́n wà lọ́jọ́ yẹn nìyẹn ní Ìkòròdú tó ti lọ ṣe show ipe òun ló wà tọrọ àforíjì lọ́wọ́ òun kò sí nǹkan kan tó jọ gẹ́gẹ́ bí ìjà. nígbà tí ó ń sọ̀rọ̀ ní láti mẹ́nu ba àwọn nǹkan kan nípa bàbá ọkọ rẹ̀ pé nígbà tó ń fẹ́ ọkọ òun nígbà tí àwọn jọ wà gan ní bàbá òun jẹ́ ẹni tó jẹ́ ọ̀rẹ́ òun minú tó jù ó ló bá òun lọ́kàn jẹ́ torí pé àwọn làwọn close jù àwọn làwọn jọ súnmọ́ra àwọn jù ṣùgbọ́n kàn déédéé di ìgbà tí òun bímọ tán òun ni bàbá yẹn kàn déédéé yàtọ̀ sóhun. ó lóun ó sì sọ ìdí ó ní ìdí ni pé nígbà táwọn bímọ òun tán ó ní pé bàbá béèrè wípé òun lòún fẹ́ sin ibi ọmọ eléyìí tí àwọn lòdì sí pàápàá ó lóun lòdì sí ọkọ òun náà dẹ̀ lòdì sí nítorí pé kíni nítorí wípé bàbá olérò púpọ̀ ó dẹ̀ níyàwó púpọ̀ ni pé kò lè ṣeé ṣe kí òun wá gbébi tọmọ tòun lẹ̀ fún un. ó ní eléyìí tí ó fa àìdè àìyedè tó jẹ́ pé bàbá mú sọ́wọ́ tí wọ́n fi ń ṣe oríṣiríṣi sóhun látìgbà yẹn nìyẹn. nígbà tí wọ́n béèrè wípé kí ló dé tó yẹ pé ńgbà tọkọ ẹ̀ kú kí ló dé tí kò pé bàbá tààrà tó jẹ́ pé àwọn aráàta ni wọ́n kọ́kọ́ mọ̀ ló sọ wípé ara àwọn nǹkan tó fà á eléyìí tí kò jẹ́ kí bàbá máa bóun sọ̀rọ̀ mọ́ náà ni ò jẹ́ kóun náà lè pè wọ́n tààrà torí pé nǹkan ò ṣe déédéé láàrin wọn mọ́. ó ní bàbá ní kọ́níká tó rí yọ́ méjì láàrin ọ̀sẹ̀ pé bàbá máa ń wá sọ́dọ̀ àwọn kò sí nǹkan tí àwọn òun jọ sọ kódà nígbà tó ń bí ọmọ òun gan wọ́n gba ọlọ́dúnrún táwọn jọ gbà kó tó di pé Ọlọ́run ṣe ọ̀rọ̀ ọmọ yẹn ṣùgbọ́n nígbà tí ìyẹn ti wáyé báyìí ni gbogbo nǹkan ti yí. nígbà tí wọ́n bi léèrè lórí ọ̀rọ̀ pé báwo ni egbò òun ṣe bó ṣe jinlẹ̀ tó bó ṣe pọ̀ sí Wunmi alọ́ba sọ wípé egbò òun gbígbà tí nǹkan kan gé èèyàn lásán ni kì í ṣe pé bóyá nǹkan kan tí ó pọ̀ tààrà báyẹn náà ni egbò òun jẹ́ káwọn ṣe gbé lọ sí hospital nígbà yẹn ṣùgbọ́n nígbà tó wá débi ìjọ́ kejì ìjọ́ mọ́ni táwọn rí pé kinní yẹn ń wú
làwọn ṣẹ̀ṣẹ̀ wá pe nọ́ọ̀sì bó ṣe jẹ́ pé nọ́ọ̀sì Mohbad kò ráàyè ìkànnù ara wọn tó wà lọ́dọ̀ wọn òun ló pe nọ́ọ̀sì tiẹ̀ léyìí tí ó wá fún un ní abẹ́rẹ́ ó ní lóòótọ́ ó ní nọ́ọ̀sì òun rí i pé fún un lábẹ́rẹ́ lápá ó ní abẹ́rẹ́ lẹ́ẹ̀kejì ó ní bóun ṣe ń wọlé lòun jáde nínú ilé torí pé òun dáná lẹ́ẹ̀kejì tí wọ́n fún un òun náà ni èyí tí wọ́n gbé síbi òkè ọwọ́ ẹ̀ bí iṣan òun kàn rí nígbà tó ń wọlé nǹkan tọkàn ń sọ wípé kàn yọ abẹ́rẹ́ yẹn wípé òun ò bó ṣe ń ṣe òun kò yé òun kí wọ́n yọ yíyọ tí wọ́n yọ òun náà ni ó dédé pé ó lọ sí balùwẹ̀ ó lọ bì ó sì tọ̀ àtìgbà yẹn gbogbo ó ti jókòó sílẹ̀ lẹ́tọ̀ pé nǹkan tó tẹ̀ ń ṣe kò yá àwọn mọ́ ló mú kóun wá sọ̀kalẹ̀ nínú láti ké gbàjarè pé káwọn èèyàn gbà òun ló fi di pé àwọn wá ń sáré pé àwọn ń lọ sí ilé ìwòsàn ó ní lọ́jú náà láti gbé lọ sí ilé ìwòsàn ní ilé ìwòsàn táwọn ń gbé lọ gẹ́gẹ́ ṣe pé bí ó jìnnà tààrà sílé ṣùgbọ́n súnkẹrẹgbàkẹrẹ ọkọ̀ wà lójú ọ̀nà eléyìí ló fà á tó fi jẹ́ wípé àwọn ṣe mú ọ̀kadà ní ilé ìwòsàn àkọ́kọ́ táwọn gbé lọ wọ́n sọ fáwọn wípé ẹlẹ́mìí ti gbà lẹ́yìn bíi ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún táwọn gbé débẹ̀ ṣùgbọ́n òun ò fẹ́ gbà wípé ó ṣẹlẹ̀ òun fẹ́ rí àrídájú làwọn tún ṣe dán ilé ìwòsàn ẹlẹ́ẹ̀kejì wò Wunmi Alábà kò ṣàì mẹ́nubà nígbà tí ọ̀rọ̀ dé agbọ̀n kan tó wá rò wípé àwọn ọ̀rọ̀ kan tó ń jà rànràn lórí ayélujára eléyìí tí wọ́n ń tì mọ́ òun lọ́rùn wípé òun mọ̀ wípé àwọn ibì kan tí wọ́n ti kórìíra àwọn lọ̀rọ̀ yìí ṣe ń wá ló fi wá mẹ́nubà ìkan ní kò yẹ kó mẹ́nubà ṣùgbọ́n mẹ́nubà pé nígbà ayé ọkọ òun bàbá ọkọ òun máa ń gbé obìnrin wá sílé wọn gan tán lọ́jọ́ méjì jọ́ mẹ́ta ó ní ṣùgbọ́n ó ṣe kan tó jẹ́ wípé bí wọ́n ṣe ti dé tán wà ní yàrá tán máa ń wà òun náà ni ìyá ọkọ òun yọ lẹ́yìn tó jẹ́ pé àwọn ò mọ̀ bó ṣe jẹ́ ìyá yẹn ò sọ fáwọn ó kàn yọ lẹ́yìn ìgbà yẹn ni ló fi jẹ́ pé ọ̀rọ̀ yìí wá di iṣu atayanyan nígbà yẹn tó jẹ́ pé ìyá gan pé òun pé kò yẹ kó máa gbarú nǹkan yìí láàyè nínú ilé òun àti wípé ṣé òun fẹ́ gbàbọ̀dè fún òun ni pàápàá jùlọ ọkọ òun gan fan ó gbójú á gan sí àwọn ọ̀rọ̀ yẹn àwọn kankan ó wáyé nínú àwọn ọ̀rọ̀ yẹn tó jẹ́ pé bàbá rò wípé bóyá òun lòun wà nídìí tó jẹ́ pé nǹkan kan kò sì kàn òun nípa ọ̀rọ̀ yẹn àwọn ọ̀rọ̀ yìí púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe nǹkan tí a ti gbọ́ torí pé ní agbọ̀n kan wọ́n fẹ́ kí ó kọ́kọ́ wa ọkọ̀ ọ̀rọ̀ yẹn gúnlẹ̀ wípé ó dáa náà nísìn nínú gbogbo bó ṣe rò síwájú tó rò sẹ́yìn tá a mú lọ́tún tá a mú lọ́sì pẹ̀lú gbogbo nǹkan tó ti sọ àti tó kọ sílẹ̀ kí ni o wá rò pé ó fà á kí ló lè sọ pé ó fa ikú Mohbad gbòógì ṣùgbọ́n ní agbọ̀n yìí Wunmi kò lè sọ tààrà torí pé ní ìgbà kan ó sọ nípa pé ìlera rẹ̀ bí wọ́n ṣe ń lé káàkiri tó fa àìlera fún àti wípé ní agbọ̀n kan àwọn ìrònú oríṣiríṣi eléyìí tó jẹ́ pé ó ń jẹ́ kọ́kàn yẹn pòrúurú tó ń jẹ́ kó gbàgbé nǹkan gbà míì yóò wu àwọn wà míì kò ní mọ̀ pé òun ti wu àwọn wà yẹn lòun ṣe máa ń ká àwọn nǹkan míì tó ń sọ sílẹ̀ tó rẹ pé tóun bá ṣẹ̀ṣẹ̀ wàá play ẹ̀ fún tóun bá kó gbọ́ láìṣẹ̀ wàá sọ pé òun ò sọ bẹ́ẹ̀ ó ní òun ló fà tóun fi ká eléyìí tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé tó ti ọkọ ẹ̀ ti sọ wípé aṣọ tí mo ní kó má fi sí mi lórí mọ́tò òṣì ń fi sí mi lórí àti wípé tó bá pa mí ò lè pa gbogbo fámìlì mi fóònù mi kejì àti àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó ní àwọn nǹkan tó fà tóun fi kárú àwọn nǹkan báyẹn nìyẹn kóun lè tún àwọn torí tóun bá sọ fún kó sọ báyìí gbà mí á ní rárá òun kò sọ bẹ́ẹ̀ èyí àti àwọn ọ̀rọ̀ míì òun náà ni ó wáyé ṣùgbọ́n nípa pé ká wọ ọkọ̀ ẹ̀gúnlẹ̀ nígbà tán bi léèrè pé ó dà kí ni wàá lè sọ gbogbo atótónu láti ìgbà yìí pé kí wàá lè sọ pé ó ṣe okùnfà ikú Mohbad kò lè sọ pé pàtó ohun tí Wunmi sọ ni wípé ó dìgbà tí àyẹ̀wò autopsy bá jáde kí ọ̀rọ̀ kankan tó lè wáyé lórí pé nǹkan báyìí ni ó ṣokùnfà òun ò lè sọ pàtó báyìí ọ̀rọ̀ yìí sì ń tẹ̀síwájú bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ a ó máa jẹ́ kí ẹ máa gbọ́ láti iléeṣẹ́ Kilarigbo Live TV à ń jẹ́ kí tí yín dé sí Táíwò Àtọ́lágbé lórúkọ mi. If we have a predetermined mindset, that means whatever comes out of a coroner inquest, we might not believe in it. Whatever happens, if the autopsy, we have several accounts already, several testimonies already. Some of those testimonies are differing. They are not aligning. Some of those testimonies are not aligning. That doesn't mean that tomorrow, if another different testimony comes to play, it still constitutes the records of a court. Yep. And will be well evaluated. The testimonies are not just taken hook, line, sinker. They are going to go through several evaluations. And that is why there are so many parties involved. We would critically evaluate all these issues, and that is, and we're not going to speculate. Well, we don't want to speculate. All right, we have one more question to go, so you can go ahead and give your question. I'm not bloggers, and bloggers are not journalists. Yes. If you see a trained journalist, the core value of that profession is objectivity, and you can disguise to make sure
you elicit facts. You know, my message, the value, the core value of the profession that you report as it is. Don't allow anybody to subject you. So, my message to all bloggers out there, please report as it is. Don't ever add, not subtract to any fact. I remember one of the cases that was reported in the last proceeding. If you see the way the person blow you beyond proportional, I say, Mommy, my God, thank God I was in that court. Do you know, I quickly went to the comments. I said, please, that's not what happened. And I committed the right position. So blogger out there, to as many journalists who are here today, I want you to report as it is. And make sure you influence the life of bloggers too. To ensure that, please, if you want to take any story from them, most of them are not here. And if they are here, as soon as, before you send information to them, tell them, please report as it is. Don't add and don't ever subtract to it. Neither you blow beyond proportional. You know, journalism is about sensational. I think the world has gone beyond, the global world has gone beyond sensational. You report as it is, because most things we report is that it causes a dysfunction in the society, or it all goes all the way around. Please, the only way we can help the state to help the corona, to help to ensure justice for Mohbad, is for us to report as it is, to make sure we don't blow what we hear from the court. Blow it beyond proportional, sensational, because you want a media house or the blogger, you want people to follow you, to get more followers, to tag you here and there. You know, the more taggers you have, the more followers you have. You know, it increases the number of money you get. It won't help the society. It will promote the image of this country well. Rather, we will go down in history if care is not taken the way we are going about journalism. And we also want to ensure that bloggers should stick to the core value of the objectivity of journalism. Don't say because you want to make money and wreck other people's life or destroy other people's life in the name of journalism. Please, bloggers, go and study mass communication to make sure that you are properly on the right track of reporting, because journalism is about reporting the fact and what is going on in the society. Thank you very much. Can I add? Your question also asks, how can you guys help in this inquest? Now, every fact, every information we get to help in this inquest. So, as journalists out there, you can also do what they call investigative journalism. You can ask questions from people in the neighborhood where Mohbad lives, or people around him. You can, anywhere you can get information. And then when you have such information, please bring it forward to the coroner court. So that will help us. Also, additionally, too, we want to encourage people. Additionally, we want to encourage the public and the bloggers to encourage members of the public that have vital information and facts to come forward. Yeah. The coroner inquest tribunal would accommodate them. We have actually sent summons, witness summons, to a lot of persons that we feel that will be instrumental and would help and assist the court. And many of them are not coming up. And yet we keep hearing on the social media justice for Mohbad. People, I don't know if it's a misplacement of priority, because people pursue some other things and claim this is justice for Mohbad. But the right thing, we have a coroner inquest on ground. We have invited people to come forward. If you have facts, nobody's coming forward. We will not go and pick people from their homes. We will not go and pick people from the social media. People sit back at the social media, rant a lot of things, say a lot of things, and they can't come forward before the court to say those things. We have a lot of persons like that. This is not justice. Okay. Can they become a participant in court? Is it by being subpoenaed or? Even without being summoned by the court, if you have facts, meet with participants in the coroner. They will bring you and present you as witnesses. They will present you as witnesses. Yeah. And you can even you saw that the magistrate, the coroner, allowed people to ask questions even after the lawyers are done there. So I think two ways you can help is what you're already doing now, capturing the real thing and reporting it as it is. And secondly, if you have questions, it's better to get clarity than to speculate. So you are free to ask questions even when you are at the inquest. All right. Okay, sorry, can I add once again? Now, the coroner inquest is a public hearing. So even as journalists, while you were in court, remember at the stage, my lady said, any other question, not necessarily to the lawyers alone.
it means, hello, I'm still talking. Hello? So it means at that time, even you as journalists can ask questions. Hello? There's a public hearing. So those people that have vital information for the court, when they come in, they can actually let the court know that, my lord, I have something to say. And they'll be allowed to speak. So anybody that says they love Mohbad, who wants just for Mohbad, that has any information and does not come forward at this time, is not doing Mohbad any justice at all. So this is a time for anybody that has any important information, vital information to give, fact or whatever to give, to come. Now, Mohbad must have had a lot of friends. I'm sure there are some people he trusted so much in, and he would have told so many things that even the wife might not even be privy to. Am I communicating? This is a time for such to come up. I've seen cases of murder cases where somebody you least expect to be the one to say, oh, I remember he once said somebody threatened his life. That person is not even a member of that family. But because they happened to be together at the time when he felt like speaking, he spoke. And then that information alone will lead us to who the real culprit is. So please, we're asking Nigerians out there, please, if you have any information in this matter, any fact, any information, anything vital to this case, please come up. This particular inquiry does not convict or hold anybody liable or sentence anybody. This is just a fact-finding court. After this, the proper investigation, the proper court to carry out the normal trial and everything. But at this point, what killed Mohbad? How did he die? Those are the things we want to know at this time. So please, if you have such information, please come forward with it. Yeah, normally when the court is already sitting, once the court is already sitting, once the court is sitting, you are not expected to come in because you'll be distracting the court. So, but if you come in earlier, you'll be allowed to sit down. Thank you so much, welcome. Thank you, sir. We really appreciate your participation, gentlemen of the press. I think this is where we're calling it a day. We thank you for your participation so far, and we have to leave the table for the council to give us a vote of thanks, and we also expect your feedback. Thank you so much. Yeah, very well. We appreciate every member of the press that's involved and has participated. We appreciate you, and we appreciate the general public too. And we still want to say, in fact, unfortunately, it beats my imagination that some of our celebrities who have been making noise over the media were summoned to come to give evidence in court. Many of them are not coming. They are staying back, and we wouldn't know what justice is being pursued. But at the stance, we stand in gap for the people, and we are ensuring that justice will be served eventually. Please, we need your support, we need your belief, we need your trust. We need everybody to be involved. It's an all-encompassing process. So we'll just appreciate everybody's involvement, and we'll keep appreciating your involvement. Thank you very much. God bless you. Thank you. Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Atagbantagba lóde tagbangba ló ti pápá tó ní kí ló ní tagbangba ó ṣe. Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí. Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀. Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited. Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Alárakúàrà. Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kilarigbo TV. Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí. Mélòó la fẹ́ kà nínú eyín adépèlé KPK kò gbọ̀kẹ̀. Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀. Ọba sọ́yọ̀ ọ̀rọ̀ jábẹ́sì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu. Kilarigbo Live TV gbọ́n pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV ẹ̀rọ amóhùnmáwòrán tíá.